Aroni ò wálé Oníkòyí ò sinmi Ogun lọ. Òwe àwọn bàbá wa ní nílẹ̀ Kóòtù Òjíire. Aroni ò wálé Oníkòyí ò sinmi Ogun lọ. Ìṣẹ̀lẹ̀ wo ló bí òwe yìí? Kí ni ohun tó ṣẹlẹ̀ tí òwe yìí tó fi wáyé? Tí ìṣẹ̀lẹ̀ náà tó fi wá bí òwe Aroni ò wálé Oníkòyí ò sinmi Ogun lọ. Ta ni Aroni? Ta ni Oníkòyí? Ìbáṣepọ̀ wo ló wà láàárín Aroni àti Oníkòyí? Irú èèyàn wo ni Aroni? Irú èèyàn wo gan-an ni Oníkòyí? Tó fi wá bí òwe ọ̀hún, Aroni ò wálé Oníkòyí ò sinmi Ogun lọ. Ẹ káàbọ̀ sójú òpó kọjú síwé yìí. Ojú òpó kọjú síwé Isele-Di'Tan ọmọ Perry. Lórí ètò tá a pè ní Isele-Di'Tan. Isele-Di'Tan la pètò yìí. Ẹ wá gbìyànjú bẹ́ẹ̀ bá ti ń wò ó tẹ́ ẹ sì ń gbọ́. Ẹ máa bá mi láìkì síbẹ̀. Ẹ sì máa bá mi kọ́mẹ̀ntì síbẹ̀. Ẹ ti wá ṣe ohun kan fún mi. Ẹ máa bá mi pín. Àwọn eléèbó á máa pé ẹ bá mi ṣíà ẹ̀, wọ́n á pé kéèyàn ṣíà. Ẹ bá ń ṣíà ẹ̀ dáadáa. Ẹ máa bá mi pín. Àwọn tí ò bá ti wá síbẹ̀ ẹ jẹ́ ó dọ́dọ̀ wọn. Ẹ jẹ́ káwọn náà wá fọ́lò péèjì yẹn. Isele-Di'Tan ọmọ Perry. Òun náà ní péèjì yẹn. Aroni ò wálé Oníkòyí ò sinmi Ogun lọ. Òun ní Isele-Di'Tan tá a mú wá lórí ètò lónìí. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ó já mọ̀ pé ní Ọ̀yọ́ àtijọ́ nígbà kan rí, òun náà ní ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹ̀ tó padà wá bí òwe Aroni ò wálé Oníkòyí ò sinmi Ogun lọ. Ó já mọ̀ pé lọ́yọ̀ọ́ ńgbà náà lọ́hùn-ún, Aláàfin tó wà lórí àpèrè ńgbà náà ó bí ọmọ kan tí wọ́n ń pè ní Kúlúwẹ́, ọmọbìnrin arẹwà ní. Kúlúwẹ́ yìí ó jẹ́ ọmọbìnrin arẹwà tó sì jẹ́ ọmọ Aláàfin tó wà lórí àpèrè ńgbà náà. Àmọ́ Oníkòyí alágbára ni, ó wá jẹ́ tímọ́tímọ́, ó jẹ́ ọ̀rẹ́ sí Aláàfin Ọ̀yọ́ ìgbà náà lọ́hùn-ún. Ẹ wò ó, wọ́n sì já mọ̀ pé ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe lọ́yọ̀ọ́ ńgbà náà lọ́hùn-ún, wọ́n á gbé ọ̀pẹ̀lẹ̀ jọlẹ̀ wúwàjà. Torí wọn a máa ṣọdún dáadáa lọ́yọ̀ọ́. Wọ́n pé ṣùgbọ́n wọn a bí fọ́lẹ́rè. Wọ́n lásìkò náà wọ́n pe babaláwo, wọ́n pe olúwawo, wọ́n bí olúwawo ó yá bá a bí fá. Ifá pé kó má gba àlejò láàyè ní Ọ̀yọ́. Ó pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn ó sì fọhùn bí ọmọ èèyàn, àmọ́ kó má gbàlejò láàyè. Àsìkò ọ̀hún gan náà ni wọ́n já mọ̀ pé Oníkòyí ní ọdún kan tó fẹ́ ṣe ń tiẹ̀. Ó sì ti pé gbogbo àwọn èèyàn wọ́n wá bóun ṣọdún. Isele-Di'Tan òun nìyí tẹ́ ń gbọ́ lójú òpó kọjú síwé Isele-Di'Tan ọmọ Perry.
Adédèjì Sàlámì lórúkọ tèmi, Isele-Di pírẹsẹ̀ntà, amúlùdùn gbogbo ìlú Akíjọlé, akíkanjú ọmọ bàbá akíkanjú ọmọ Perry. Ẹ wò ó, Onikoyi ti pè àwọn èèyàn, wọ́n pé Kúlúwẹ́ tó jẹ́ ọmọ Aláàfin gan náà, òun náà wà nú àwọn tó lọ sí òde ìyẹn bí ọdún tí Onikoyi tó pa àwọn èèyàn sí. Àmọ́ bí ọdún náà wọ́n já mọ̀ pé ọmọkùnrin kan wá síbẹ̀ níjọ́ náà lọ́hùn-ún, àmọ́ ọmọkùnrin ọ̀hún àlejò ni. Àlejò lọ́mọkùnrin ọ̀hún. Wọ́n pé wọ́n padán lóríṣiríṣi, ọmọkùnrin náà bá jáde. Ọmọkùnrin ọ̀hún, wọ́n pé orúkọ tí a máa jẹ́ Aroni. Aroni bá jáde, wọ́n pé ó kó yẹ̀pẹ̀ jọ, ó gbá yẹ̀pẹ̀, ó kó jọ, ó pọ̀fọ̀, ó pògèdè, ó pọ̀fọ̀, ó pògèdè, ó pọ̀fọ̀, ó pògèdè. Iyẹ̀pẹ̀ tí Aroni gbájọ, ó sì di ẹ̀tùbọ̀. Ẹ wò ó, wọ́n gbọ́ tún mú dàn mí, ó tún pọ̀fọ̀, ó pògèdè, ó kú ọparun jọ. Aroni tún bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀, bẹ́ẹ̀ ló pògèdè, ó pọ̀fọ̀, ó pògèdè. Ọparun tún padà, ó tún yí padà, ó tún di ìbọn. Wọ́n ní eléyìí wá ń jẹ́ kàyéfì fún Onikoyi. Wọ́n ní ìgbà tí Aroni ó tún lanu, ó sì ké kó. Wọ́n pé ọfà igba ló sì jáde lẹ́nu ẹ̀, ọfà igba ló tẹnu ẹ̀ jáde. Wọ́n jábọ̀ pé eléyìí gan òun wá ní Onikoyi wá rí. Onikoyi wò pé ọmọkùnrin yìí ní agbára, alágbára lọmọkùnrin yìí, a lè máa mú agbára tiẹ̀, a máa fi ran agbára òun lọ́wọ́ bó bá tiẹ̀ di àsìkò ogun. Òun ó nílò ọmọkùnrin yìí dáadáa. Ó fìfẹ́ hàn sí, òun á gbà sílé. Ẹ wò ó, wọ́n jẹ́ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí, nínú ìṣẹ̀lẹ̀ náà, pẹ́lẹ́jọ́ náà, Aroni ó bá bàbá, ó sọ fún Onikoyi pé bàbá, ọmọbìnrin òun fẹ́ràn rẹ̀ pọ̀, òun nífẹ̀ẹ́ ọmọbìnrin ọ̀hún. Ẹ̀dọ́mọbìnrin wo ló sọ? Kúlúwẹ́, ọmọ Aláàfin Ọ̀yọ́ ìgbà náà lọ́hùn, tó jẹ́ ọ̀rẹ́ Onikoyi. Wọ́n ní àti ẹ̀tàn àtẹnu dídùn, ó dá gbogbo ẹ̀pọ̀, ó fi bá Onikoyi sọ̀rọ̀, ìyẹn Aroni. Aroni gbọ́ sí lẹ́nu, ó bá Kúlúwẹ́ sọ̀rọ̀. Wọ́n pé Kúlúwẹ́ arẹwà obìnrin náà, òun náà gbọ́, ó gbọ́ sí Aroni lẹ́nu, ó gbọ́ sí ẹnu ní àgbo, ó gbọ́ sí Onikoyi lẹ́nu. Ẹ̀wọ̀n Onikoyi bá sọ, ọmọkùnrin yìí dáa, ó fẹ́ fi ẹ́ ṣaya. Wọ́n pé Kúlúwẹ́ sì gbọ́, ó sì gbọ́ sí Onikoyi lẹ́nu. Lẹ́yìn ọ̀rẹ́yìn, àfẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ilẹ̀ ṣú. Wọ́n pé Kúlúwẹ́ àti Aroni wọ́n wọnú ìyẹ̀wù, wọ́n lọ sùn. Onikoyi náà wọ ọ̀tọ̀, kóun náà lọ sùn lọ́tọ̀. Ipò máa di ọ̀gànjọ́ òru, wọ́n pé iná kan ṣẹ́yọ nínú ibi tí Kúlúwẹ́ àti Aroni tí wọ́n sùn sí. Iná ńlá yìí tí wọ́n pọ́ ṣẹ́yọ ọ̀hún, wọ́n pé Aroni pòórá. Àmọ́ Kúlúwẹ́ ọ̀hún ó jóná mọ́lé tiẹ̀. Eléyìí bá ọkàn Aroni, ó bá ọkàn Onikoyi jẹ́ pé Kúlúwẹ́ jóná mọ́lé. Ó kò bọ́ ṣe máa túfọ̀ forí adé, bọ́ ṣe máa sọ fún kábíyèsí. Ikú bàbá yèyé Aláàfin fúnra rẹ̀. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n pe Àyàn kí Àyàn lọ túfọ̀ láàfin.
àyàn wá gbé ìlú òun náà ló wá padà lọ túfọ̀ láàfin wọn gbọ́ wá lùlù pé kúlúwẹ́jọ́ nọmọlé kúlúwẹ́jọ́ nọmọlé kúlúwẹ́jọ́ nọmọlé kúlúwẹ́jọ́ nọmọlé òun náà ló ń fìlù sọ nígbòdì àfin. kábíyèsí aláàfin Ọ̀yọ́ wọ́n gbọ́ gbọ́ ilé yìí ọkàn bàbá bàjẹ́ ọkàn kábíyèsí bàjẹ́ wọ́n pè inú bí kábíyèsí bá ní kí wọ́n lọ gbé Oníkòyí wá wọ́n pẹ́ gbà wọ́n gbọ́ Oníkòyí dé wọ́n mú Oníkòyí wọ́n tì mọ́nú túbú orí adé ti Oníkòyí mọ́ túbú kábíyèsí ó ti Oníkòyí mọ́nú túbú wọ́n pẹ́ lẹ́yìn ọjọ́ díẹ̀ àwọn olóyè wọ́n pẹ́ bíríkọ́tọ́ bìkùtù wọ́n bá kábíyèsí sọ̀rọ̀ kó yọ̀ǹda Oníkòyí. wọ́n pẹ́ kábíyèsí ó bá yọ̀ǹda Oníkòyí ó ní kó lọ tú Oníkòyí lẹ́nu túbú. ìgbà wọn wá tú Oníkòyí lẹ̀ tí wọ́n mú dẹ́rẹ́dọ̀ kábíyèsí Oníkòyí wá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí pé kábíyèsí ẹ mà ṣeun ẹ̀yin olóyè ẹ mà ṣeun. àmọ́ bóun ti ń lọ yìí ó Aroni lòun wá lọ gbogbo ìlú tóun bá wọ̀ òun máa kógun jà wọ́n bẹ̀ ìlú tóun bá ti rí Aroni òun máa kógun jà wọ́n òun sì máa kẹ́rùkẹ́rù bọ̀ wá bá baba láàfin bí Aroni bóun ò bá rí mú wálé o òun Oníkòyí òun ò ní sinmi ogun lọ bóun Oníkòyí bóun ò bá ti fi lè rí Aroni mú wálé òun Oníkòyí ò ní sinmi ogun lọ. wọ́n ní láti ìgbà náà ló ti di pé Oníkòyí ló ti bẹ̀rẹ̀ sí kógun jà wọ́n lù káàkiri torí Aroni tó ti kógun jà lù káàkiri. ìgbà náà wọ́n ti pọ́ pé ó ti wá padà wá di òwe táwọn bàbá wa tí wọ́n pa nílẹ̀ Kóòtù Òjìrè pé Aroni ò wálé Oníkòyí ò sinmi ogun lọ. Aroni ò wálé Oníkòyí ò sinmi ogun lọ. látìgbà náà ló ti padà di òwe ìyẹn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. eléyìí la mú wá fún yín lónìí lójú òpó kọjú sí ìwé Isele-Di ọmọ Perry lórí ètò tá a pè ní Isele-Di'Tan. òwe Yorùbá tó pé Aroni ò wálé Oníkòyí ò sinmi ogun lọ òun nìyí tá a mú wá. ẹ ṣeun gan gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìyànjú tẹ́ ẹ ń bá wa gbọ́ tẹ́ ẹ ń tẹ̀lé wa lọ́wọ́ ojú òpó yìí tẹ́ ẹ sì ń tẹ̀lé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń padà dìtàn tá a mú wá lójú òpó yìí lójú òpó Isele-Di ọmọ Perry. gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín àmọ́ lóore o. Adédèjì Sàlámì lórúkọ mi lẹ́ẹ̀kan sí Isele-Di pírẹsẹ̀ntà. akíkanjú ọmọ bàbá akíkanjú ọmọ Perry amúlùdùn gbogbo ìlú Akínyọlé. ẹ bá mi like ẹ bá mi comment ẹ bá mi share ẹ wá máa follow page yẹn Isele-Di ọmọ Perry ẹ mà ṣeun gan.